Ìbàdàn nílé Olúyọ̀lé o. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tí ń bẹ níkàlẹ̀ máa bọ̀ ní gbàgede ẹ wá gbórí kí ilé àwọn bàbá tó bí wa lọ́mọ. Ìlérí Olúwa lèmi ń jẹ́, the most talented lady táwọn ayé ń sọ. Àwa lọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín yóò fi karahun fọ́rin mu. Ìbàdàn mo mèsì ọ̀rọ̀ mi ò gọ̀, Ìbàdàn ọmọ gbọ́ sásá mọ̀mọ́ sásá tún ti dé. Àgọ́ yàyà mọ́mọ́ yà, Ìbàdàn máa kọ́gun. Ìbàdàn kì í bá ní sọ́ra ìmúnilọ́sọ̀gùn ṣe bí já gbówó lóru Ìbàdàn. Òkè gúlútì ni bàbá wa ti ń bọ̀ Sàbárí, Ìgbósù ni bàbá wa ti ń bọ̀ Olókun. Ọ̀sàbárí oníkọ̀ ọjà, Olókun òkèrè rárá nílé àwọn bàbá tó bí wa lọ́mọ. Ìlú Ògúnmọ́lá ni wá, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Látòòsà, ìlú Ààrẹ Ọ̀nà Kakanfò, Àgbàlá Ògúnmọ́lá tó kọ́kọ́ ó sáré. Ìlú Ògúnmọ́lá jókòó bàbá ẹlòmíì lọ nílé àwọn bàbá tó bí wa lọ́mọ. Àwọn ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ẹlẹ́yẹ lólómi tí tẹrú tọmọ láìpò tí wàá ń pọ́n mú. Àṣejì rẹ lómi abúmọ̀wù ẹ̀. Èèyàn kí wáyé kó mọ́mọ́ lọ́hùn kan láṣẹ bí jágbó lówó Ìbàdàn. Àgbò dúdú ni bàbá wa fi ń bọ̀ Sàbárí, ewúrẹ́ dúdú ni bàbá tí wá fi ń bọ̀ Olókun. Ọ̀sàbárí oníkọ̀ ọjà, Olókun òkèrè rárá níjọ́ tó bá dijọ́ eré o, ẹ ránṣẹ́ pọ̀ Olókun níjọ́ tó bá dijọ́ ọjà. Ẹ̀kẹ́ sọ Sàbárí nílé àwọn bàbá tó bí wa lọ́mọ. Ìbàdàn tó gbó nílé tó tún gbà àlejò. Ìbàdàn kúre, Ìbàdàn bèrè kó tó wọ̀. Ọmọ Agẹṣin kó lé ní wa o, níbi ó lè ti ń gbèjàre olóhùn nílé àwọn bàbá tó bí wa lọ́mọ. Tán bá wá níta ní nǹkan ewì sí yín létí. Káàdéjátù ìlérí Olúwa lèmi ń jẹ́, the most talented lady táwọn ayé ń sọ. Èmi ò ní fọwọ́ sí ju ilé bàbá mi láéláé. Ìbàdàn kí ni so rẹ̀, so ń tú ọ ni.